ẹ̀yin màmá mi, ẹ káàárọ̀ ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ènìyàn wa pátápátá tẹ́ wà níbẹ̀ yẹn. Mo kí yín gbogbo àsìkò tẹ́ bá ti wà tẹ́ bá ti ń gbọ́ mi. Mo kí yín pé ẹ kú àkókò náà. Orúkọ mi ni Aya Adérójú Ọmọdọ̀lápọ̀. Mo ń pè yín sórí ìkànnì yìí níbi tí a ti máa kọ́ bí a ṣe ń kọ èdè Yorùbá wa àti bí a ṣe ń ka èdè Yorùbá wa. Yorùbá dùn kà púpọ̀. Àṣà wa ni, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. A ó kọ́ nípa àṣà ilẹ̀ wa, a ó kọ́ àwọn nípa àwọn ìtàn ìlú mìíràn, a ó kọ́ nípa òwe àti oríṣiríṣi bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ kẹ́ bá mi fẹ́ràn péèjì yìí, ìkànnì yìí, kí ẹ sì bá mi ṣe kíni, kí ẹ bá mi pín fún àwọn ènìyàn káàkiri. Lẹ́ẹ̀kan sí, èmi ni tíṣà wa Aya Adérójú Ọmọdọ̀lápọ̀. Ẹ ṣé gan-an ni.